ọkọ̀ dúpẹ́ lù pa sínú oko ó ní ó pẹ́ dé. àjálù ńlá ló ṣẹlẹ̀ nílùú ẹ̀fọn-àlàyé nípínlẹ̀ èkìtì lọ́jọ́ túsídẹ̀ẹ́ tó kọjá nígbà tí ọkùnrin kan lu ìyàwó rẹ̀ Modúpẹ́ Alásin pa. ohun tó bí ọkùnrin yìí nínú gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ni pé obìnrin yìí pẹ́ kó tó lọ bá ọkọ rẹ̀ nínú oko. ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ṣùgbọ́n tí kò fẹ́ jẹ́ ká dárúkọ rẹ̀ ṣàlàyé pé alùbami ni ọkùnrin yìí lu ìyàwó rẹ̀ tíyẹn sì ń bẹ̀bẹ̀ pẹ̀lú ẹkún pé kó dáríjì òun. lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ a gbọ́ pé ọkùnrin yìí sọ pé kíyàwó rẹ̀ lọ pọnmi wá lódò kan tó wà nítòsí ṣùgbọ́n lójú ọ̀nà ló ti ṣubú tó sì kú pátápátá. agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ èkìtì SP Sunday Abutu sọ pé àwọn ti fi páńpẹ́ ọba gbé ọkùnrin náà ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà.